$1,000. Now you're talking about 200 million US dollars per day. That has now come mainstream. That is taxable. Royalties are now being paid. The question is, who has been making that money illegally for the past 20, 30 years? That indeed becomes the question. Who are the people that have been earning $200 million and much more per day for the past 20, 30 years? Those are the people sponsoring banditry in Northwest. Those are the people making sure that this crisis escalates. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀dì ọdún bíbò ló ti rí lọ́dọ̀ tí ẹni pé mo ṣe múra mo ń lọ Amẹ́ríkà fẹ́ lọ bá wọkọ̀. Àwa la máa play ní ọ̀la. Àwa ló kàn. Kì í ṣe Nàìjíríà o. Àwa kan wà tó jẹ́ pé club ti wà different ni. So àwa ló kàn pẹ̀lú Czechoslovakia. Kì í ṣe Czechoslovakia, Czechoslovakia ni la fẹ́ bá play. Ọ̀la ni match wa. Wash out ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà. Àwa gbàgede must come to play World Cup. Ẹni pàṣọ tó fẹ́ jọ ti France wò. Ẹ káàárọ̀ ẹ káàsọ̀ ẹ kúrọ̀lẹ́ ẹ kálẹ́. Yorùbá bọ̀ wọ́n ní àáfàá sọ̀rọ̀ ó sọ pé ó jòkú. Àáfàá sọ̀rọ̀ òjòkú rádà ó sọ pé Ọlọ́run jẹ́rìí sí. Gbogbo ọ̀rọ̀ tí mo wá pa fún yín lánàá ń bíbá ìpátá. Níṣẹ́ ni mo kàn dẹ̀ rẹ́rìí fún, mo kàn rí ẹ̀rí fún, mo kàn rí ẹ̀rí fún ni. Ẹ bá bọ̀ ẹ wá gbọ́ o, àṣírí wọn ti ń tú. Ẹni tó jẹ́ former Zamfara state governor Yari aṣọwà náà tó sponsor Boko Haram, aṣọwà náà tí wọ́n ṣe illegal mining fún, aṣọwà náà àwọn tí wọ́n kó góòdì wa lọ tà. Gbàtà ṣírí tẹ́lẹ̀ ìtúlànà ló jẹ́ pé aṣẹ̀wà ń gbọ́ pé wọ́n ti mú bẹ́ẹ̀ ní Ghana tó ń kó góòdì lọ tà tán sísì góòdì yẹn. Níjẹta wọ́n kàn dédé rí wípé former Zamfara state governor tẹ́ bá dẹ̀ wo bí tí insurgency pọ̀ sí jù Borno Zamfara ṣẹ́tẹ̀ tí Zamfara yẹn no go area ni. Ibẹ̀ náà ti kọ́kọ́ ṣe mass abduction tó lọ abduct gbogbo aráàlú tí gọ́ọ̀mẹ̀ntì olówó san wọ́n dẹ̀ spray gbogbo wọn fún wọn ní mass burial wọ́n gbẹ́ kò tọ́ dẹ̀ wọ́n line up gbogbo wọn tí wọ́n dẹ̀ yìnbọn pa gbogbo wọn ní Zamfara. Àṣẹ nítorí ìdùnnú ẹnìkan ni. Ìkan lára àwọn tí mo sọ lánàá wípé wọ́n sponsor àwọn Boko Haram torí illegal mining. Àwọn kò mo sọ fún wa lánàá yìí tẹ́ wo fídíò àná. Mo sọ fún wa pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní root. Mo fẹ́ máa mú root jáde ìpínlẹ̀ insurgency ní Nàìjíríà. Àwọn tó sponsor wọn a máa táṣìírí wọn síta. Kí náà wá start to gain ó lè fẹ́ máa gbọ́ yìí. Until tí gọ́ọ̀mẹ̀ntì bá tó tákù àwọn yẹn lè rí solution sí security. Ara àwọn tó sponsor tẹ́ bá dẹ̀ wò orúkọ Yari yìí ó wà náà tí Saudi kọ jáde níjọ́ kìíní àná. Former governor is a current serving senator. Mo sọ bíbá ìlànà pé nínú àwọn tí wọ́n sponsor àwọn ará bíi city senator wà nù wọn, former senator wà nù wọn, city governor wà nù wọn, former governor wà nù wọn, minister wà nù wọn, former minister wà nù wọn. Àwọn high and mighty Nigerians ni wọ́n sponsor àwọn insurgents tá à ń rí. Kò sí nǹkan tó jẹ́ security Nigeria. Corruption ló jẹ́ security. Kò sí nǹkan tó jẹ́ security. Àwọn elite ni wọ́n dá insecurity sílẹ̀ nítorí illegal mining tó fẹ́ máa ṣe. Owó tó tọ́ sí gbogbo èmi àti yín nílùú àwọn nìkan fẹ́ máa kó sápò. EFCC ló mú wọn báyìí ṣìkùn wọ́n ti kó góòdì yẹn jọ. Góòdì yẹn wọ̀ ti $4 billion. Ẹgbẹ́ kékeré péré ni. Góòdì tí Yari nìkan fẹ́ lọ tà sí Saudi. Wọ́n pè nígbà tá ti sọ Saudi sí
àwọn kan tún àwọn ọ̀tá Islam kan lè sọ pé Saudi ló ń sponsor wọn. Saudi fún rẹ̀ ló publish orúkọ wọn jáde àti Dubai àwọn terrorist tó ń sponsor terrorist orúkọ wọn rè Saudi fi ránṣẹ́ Dubai fi ránṣẹ́ but ibi tí gold ti dáa jù tó ti dá tẹ́lẹ̀ original gold rà jù ìlú méjì ni Saudi àti India. Saudi àti India àwọn bíi méjì tó jẹ́ gold merchant tó ga jù nìyẹn. So these people are mining our gold. They are taking it outside láti lọ tà. Ẹ̀yin mọ iye ọdún tí Yari ti ń ṣe bẹ́ẹ̀ bọ̀ kọ́wọ́ tó lọ́tẹ̀ yìí. I will read it for you torí pé ó ń diwájú kó dẹjọ́ ó ń dẹ̀yìn kó daṣọ wọ́n á bi mí pé bolo ti rí wọ́n á ní bolo ti rí. Presently Yari wà ní ADC member ní báyìí. Gbogbo àwọn tán kóra wọn jọ sẹ́ẹ̀ tán láwọn olóṣèlú àwọn fẹ́ gbà wá nú ìyà 99% of them are thieves. Torí pé nú ìyà tán láwọn fẹ́ gbà wá yìí àwọn gan-an kó wá sí. We the masses were their mercy. We are the mercy of the elites. We the masses. We ordinary Nigerians. Àṣírí Yari tú. Wọ́n ní EFCC intercept 4 billion naira worth of gold consignment at Kano airport. Suspect links ex-Zamfara state governor Yari to alleged smuggling ring. Ó lè wò lókè ẹ̀. Kò lè yà mí lẹ́nu. Mo ti sọ fún wa bí lánàá tẹ́lẹ̀. Mo ti sọ fún wa pé àwọn kan wà níjọba tán strong gan tọ́wọ́ òfin ò lè tó tán ti above the law of Nigeria tó jẹ́ àwọn gan ni wọ́n constitute insurgents tá à ń rí the so-called insecurity. They are untouchable. President tó bá fẹ́ fi ejò ìlú ọká ọmú kó má touch wọn. Most of them are northern heritage. Most of them are northerners and most of them are Fulanis. Wọ́n wá recruit àwọn ọmọ ìyá wọn all over Africa. Ẹ máa wá dá wọn láàmú, ẹ máa pa wọ́n, ẹ máa bá wọn jà. Àwọn dẹ̀ wọ́n extract lọ, wọ́n mine lọ. Kí ló mine? Gold. Máa show fídíò kan fún yín tó máa gbèmí lẹ́yìn o. Kódà kì í ṣe àwọn Nigerians yìí nìkan. Wọ́n ní international backings. Wàhálà America go safe nú ẹ̀. America gan kò safe nú ẹ̀. Àwọn American companies kan wà tán lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn Nigerian elite yìí tán jọ ń perpetuate nefarious act. Wọ́n wá establish síbí. Wọ́n dẹ̀ ṣe illegal mining. Gbogbo àwọn elite tẹ̀ ń gbọ́ yẹn 70% of them náà kó sí ló jẹ́ pọ́n wà ń bẹ̀. Ẹ̀yin náà ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ norton tí Ibrahim Traore tí mo fi ṣe sample lánàá norton tó pa gbogbo àwọn Boko Haram yẹn pátá norton tó pa àwọn Fúlàní yẹn Burkina Faso ìbá má gbádùn gold wọn. Ẹ wá wò ó sí ẹ wo Burkina Faso ń sìn ẹ wo ohun tí wọ́n rí gold yẹn ni wọ́n fi ń live ni wọ́n fi ń ṣayé sìn gold yẹn gangan táwọn kan tí wọ́n mine illegally tí wọ́n dẹ̀ fún country ní £1 tán kówó yẹn sápò nígbà tí Ibrahim Traore tó ṣe kinní yẹn fún gbogbo àwọn tí wọ́n pera wọn ní Boko Haram tán constitute insurgency àtàwọn tó sponsor wọn pariwo fundamental human rights ilẹ̀ ti violate ẹ ṣe kinní kan kódà ECOWAS wọ́n fún wọn kú èrè ìdánwò nígbà wọn ní pé wà lápọ̀ wọn yọra wọn kó nù ECOWAS wọ́n ní nǹkan táwọn ọmọ kò dáa fójú àwọn làwọn ṣe yẹn. Ibrahim Traore damned the consequence. He killed every one of them. Ó páyì gbogbo wọn dànù. Ìlú yẹn wá lálàáfíà. Àṣírí wá túbi tó ti mine gold. Intel wá ṣe rè.
the poorest country tẹ́lẹ̀ ó ti ń bọ̀ nísìnyí tá a bá ṣọ́ra in the next 10 years a kàn máa wo tọ́lọ́mbà sì fún Traoré ní ẹ̀mí gígùn àtàlàfíà ara o tọ́lọ́wọ̀n ti ní kí western world rí pa o àwọn tó ń pa wọ́n dànù tó ń fojú hàn bí ẹni páwọn ràn wá lọ́wọ́ tó ń fẹ́ kí Áfíríkà ní tìmí tí wọ́n wá jí nǹkan kó lọ́dọ̀ wa táwa náà dẹ̀ ń tà àwọn èèyàn ń kọrin rékì wọ́n sì ní Donald Trump wá gbèjà wa o ẹ bá mọ tún tán pánkọ̀rọ̀ tí ẹ̀ ní bá wọn sọ kán wá gbèjà wa gbogbo tún tán pa lábẹ́lẹ̀. Now Traoré took the bull by the horn. Irú àṣírí irú eléyìí irú $4 billion yìí $4 billion ṣẹ́fẹ́ tó jẹ́ tẹ́nìkan ṣó fẹ́ kó sápò ó ti ń kó bẹ́ẹ̀ mọ́yé tó ti gbé travel ni káṣírí tó tú àṣírí wọ́n ní wọ́n sísì kan ní ẹ máa kà fún wa wọ́n náà sísì kan ní Ghana náà ní láìpẹ́ yìí kò béèrè yẹn mọ́ rárá kò débẹ̀ mọ́ òun àdúró sí Nàìjíríà sí sẹ́nitọ̀ wọ́n ti ní àwọn tí wọ́n tọ́jọ́ àwọn airport staff tó ti jọ liaise mọ́ra wọn gbogbo security tó yẹ kíkiní yẹn gbà pọ̀ kí o yẹ kọ́sàmẹ́tì yẹn gbà pọ̀ suitcase ǹjẹ́ mẹ́rin kọ́ ni suitcase mẹ́rin àbí mẹ́fà ni wọ́n kó gold sí tí wọ́n gbé travel lọ Saudi tó ń lọ ta ẹnìkan ṣe individual kan $4 billion mélòó owó ẹ̀ lámọ̀ tó ti tà bẹ́ẹ̀ síta ọ̀dọ̀ allegedly bẹ̀tẹ̀ tán mú olóòrùn ló rán òun the funniest part ni pé PA Yari tún pè as a sitting senator now ó rò pé òun lè control DSS ó tún pè ace ọ̀gbẹ́ni release consignment ìyẹn lórí ẹ fọ́ sọ fọ́ guy ẹ kó máa bọ̀ wọ́n invite Yari kò yọjú ẹ jẹ́ máa ká lọ kó má jẹ́ pé mo fa allegation kan àbí wọ́n máa ń pè lórúkọ kan mo defame ẹ̀ wọ́n ní ex Zamfara governor Yari to alleged smuggling ring. The Economic and Financial Crimes Commission EFCC has intercepted 15 suitcases containing gold bars. Ṣé mo tọ́ pé gold bars? Let me show picture ẹ̀. Gold bars valued at approximately $4 billion. Okay, sorry, 4 billion naira. 4 billion naira at the Kano International Airport. The consignment was being loaded onto an Ethiopia airline flight bound for Saudi Arabia when it was seized. 3 suspects were arrested during the operation, including Aliyu Bafa, a serving airport security officer, and 2 accomplices. According to CFCC source, and airport security officials who spoke to on condition of anonymity, the suspect voluntarily confessed that the gold was being smuggled out of the country on the instructions of Senator Abdulaziz Yari Abubakar, former governor of Zamfara State. 7 suitcases, gold bar ló kúnnú gbogbo ẹ̀. Ntọ́ pè ní gold bar ni pé olèwò yẹn gold bar ni ẹ àwọn kìíní yẹn máa rí gbọ́rọ̀ báyìí wọ́n wá kọ iye kg tí gold bar kọ̀ọ̀kan jẹ́ èmi máa wà 1 kg èmi máa wà 2 kg wọ́n á ti pọ̀ sí wọ́n á kọ gold wọ́n wá kọ iye kg tó jẹ́ sí dẹ́ wọ́n máa ní stamp lórí raw gold ó dẹ̀ wà nínú òfin ó gbọ́dọ̀ gbé travel individually àwọn wá smuggle ẹ̀ wọ́n package ẹ̀ sínú suitcase 17 valued at 4 billion individual. ẹ wá ní kí Boko Haram stop ẹ ní kí Fulani express stop bó lọ stop àfi tọ́wọ́ àwọn yẹn bá kú òun kí là ń kó Nàìjíríà tó bá sì wà ń bẹ̀ ẹ gbàgbé allegedly until when he is found guilty by the court of law ló ṣe jẹ́ pé ló ṣe lọ́yà ṣe fi lè sọ pé ó commit crime allegedly ìkànnù wọn rèé o tẹ bá bẹ̀rẹ̀ sí ní túdì wọn kọ̀ọ̀kan ní tẹ̀tẹ̀ ní north west tàbí north west náà ni tẹ bá túdì wọn kọ̀ọ̀kan bá wọn bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀
Borno ńkọ́, Borno, Benue ńkọ́, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé tó ń ṣe illegal tó fa wàhálà sí Nàìjíríà illegal mining corruption torí pé àwọn tó ń ṣe illegally yẹn they are making brisk money, very powerful money. Wọ́n dẹ̀ dá pé láàrin ara wọn at the detriment of Nigerian purse. Kí ló kàn wọ́n? Nigeria bá lọ yáwó, they are less concerned. Ẹ̀dẹ̀ gba billions àpò every time. Just one trip lélẹ̀. Ṣé ẹ mọ iye trips tán ti lọ? Owó yẹn náà máa fi contest, náà máa fi bùgà, náà máa fi oppress masses. Àwọn yàrá máa pe ọ̀rá kàdéèrè kẹ́ wàláhì wọ́n náà mẹ́kúrí rè. Gaskiya mẹ́kúrí, wọ́n máa pe wọn lólówó. Àwọn náà máa dagbádá kiri. Wọ́n máa dagbádá kiri. And the funniest part is that is why tí mo fi sọ́jọ́ kìíní àná pé kò sí ṣàríà Nàìjíríà irọ́ là ń pa. Àwọn ọ̀dùn tán ti ń lo ṣàríà là ilé ti wá. Ẹni bá jarú olè Islam ní kan pa ni. Wọ́n pa torí olè lè ti pààyàn. Wọ́n pé ọkọ̀ yọ̀wà kan máa pa gbàrà lù. Tí wọ́n mú ṣàríà yẹn ṣe. Irọ́ ní gbogbo ẹ̀. Irọ́ là ń pa. Ìlú tán ti ń lo ṣàríà gbọ̀ngbọ̀ngbọ̀n. Òṣì táwọn eléyìí ṣe wọn ní rí ṣe. Wọ́n ní rí ṣe. Gbogbo tó jẹ́ insurgents tá à ń rí káàkiri iṣẹ́ ọwọ́ àwọn ọmọ Nàìjíríà kan ni tí wọ́n mu ẹ̀jẹ̀ Nàìjíríà. Àwọn tó jẹ́ pé wọ́n benefit lórí insurgents yẹn àwọn ni. Àwọn Southwest governors náà wà nínú wọn because ọ̀nà táwọn ń gbà benefit ọ̀nà security vote ni. Security vote a máa increase sí tí insurgents bá wà. Àwọn adé máa smile to the bank. All of them are not serious. Ní tí ìráyè tí wọ́n root la discuss lọ́wọ́. N ti bẹ̀rẹ̀ látànà. Ilẹ̀ sọ pé àbádilẹ̀. Now, wọ́n ní former governor of Zamfara State. The suspects further alleged that they are part of cartel involved in illegal mining operations across Zamfara, Kaduna, and Kebbi State, which they claim is controlled by Senator Yari. Ṣé gbọ́ báyìí? Hey, lọ. Àwọn tó mú yẹn sọ pé all these are allegedly. Wọ́n fẹ̀sùn kàn pé confirm ẹ̀. Tọ́rọ ó lé fún mi láti gbàgbọ́. Ẹnìkan là ń rí iṣẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀, they are like that, a lot of them like that. Orí oil block wa náà ti bẹ̀rẹ̀. Orí oil block náà ti bẹ̀rẹ̀. Tọ́ pin mọ́ra wọn lọ́wọ́ káàkiri. Ọlọ́run mọ̀ tí Babangida nìkan ní. Tọ́ control epo wa bó ṣe wù wọ́n. Now they are on our natural resources. Bádárúkọ ẹnìkan tí mo confirm pé òun náà ṣe bẹ́ẹ̀. Ṣọ́pà ló máa fi ń gbé. Ó lóun ní sìmẹ́ǹtì. Ní ìdárúkọ o. Àwọn èèyàn dẹ̀ confirm. Ọbájá náà, ẹ̀bádọ́bájá náà Kogi State. Ṣọ́pà báyìí náà fi ń gbé. Táwọn yẹn sọ wípé mú èrè gbé lọ gold ló kó lọ ẹ̀. Wọ́n dẹ̀ máa flaunt tó wọ́n máa pera wọn billionaire. Àwọn tó ń jẹ the richest in Africa, the richest in the world, wọ́n ní legal businesses tán ṣe. Elon Musk, gbogbo àrí AI tó jáde kíní kan orí kọ̀ǹpútà lọ́pọ̀lọpọ̀ wọn ti dolówó. Ó rà wọn ti wáyé. Ìdí olè jíjà làwọn ti di billionaire. Èèyàn dẹ̀ máa fi wọ́n ṣàdúrà, èèyàn máa fi wọ́n tọrọ. Owó tó máa lẹ́yìn fún wọn, owó tí tó máa ṣe ṣírò ẹnu sáré. Owó tó máa bọ́ lọ́hun lẹ́ni tó lọ́hun máa bínú sí pápátá gan. Bẹ́ẹ̀ rí kú tó ń pa wọ́n, ìmí máa sí kìkù, ìmí àyàgbẹ̀ sára kú, ìmí a máa gbọ̀n tó máa fi kú ni. Ọlọ́run á wọ́ ẹnu ìmí bá ẹsẹ̀ gbẹ̀ tó máa fi kú. Ìmí ò ní lè dìde rìn mọ́, orí wíṣì àlò máa jókòó tí èkú. Ọlọ́run ni. Nígbà téèyàn kan ṣo tó ní cartel
illegal mining sí Kaduna sí Zamfara òun nìkan nílùú bíi mẹ́ta mẹ́rin. Following the arrest, okay, can tell you this. A senior airport security official, okay, only the suspect further alleged that they are part of a cartel involved in illegal mining operations across Zamfara, Kaduna, and Kebbi states, which they claim is controlled by the same Senator Yari Zamfara. Now, a senior airport security official recounted, our personnel observed suspicious items concealed in 15 suitcases during cargo loading. We immediately alerted the EFCC, leading to interceptions of the physical gold bars. Ṣé ti gbọ́ báyìí? Nígbà tí wọ́n lòdù ẹrù gbàtà ti travel rí, pàápàá jùlọ àwọn tá a máa ń jókòó síbi window, ẹ rí àwọn mọ́tò kékeré kan tó máa gbé ẹrù wá sínú páàkì báyìí kí ní aluminium tó máa fi páàkì ẹrù. Wọ́n á ti di gbogbo ẹrù yẹn. Wọ́n wá rí pé suitcase kan náà kàn sí náà ṣe gbogbo ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ 15 tó tẹ̀léra wọn. Wọ́n máa ń tẹ kíní kan báyìí tó máa gbẹ́rù yẹn wọnú plane. Wọ́n bá ti tẹ̀ agbẹ́rù yẹn wọ́n bí apá tó máa ń lòdù ẹrù sí yẹn. Wọ́n fẹ́ lòdù ẹ̀ náà wò pé no 15 ẹ kó gbogbo àwọn kìíní. Wọ́n máa láwọn ọ̀gá tó máa dúró tó bá ń lòdù. Àwọn ọ̀gá yẹn máa mú kíní kan dání tó máa ń tẹ̀ tí wọ́n máa gbẹ́rù yẹn wọnú plane. Àwọn ọ̀gá yẹn náà máa ń fi ojú, wọ́n máa ń wà vigilant gan. Ẹ̀wòrán èèyàn ti succeed torí pé lọ́wọ́ àwọn airport official nínú ló fi succeed débi wọ́n fẹ́ lọ load ẹrù. Wọ́n wá rí pé no ẹ dúró ẹ park àwọn ẹrù ìṣẹ́gbẹ̀ẹ́. Wọ́n yẹ̀ wò ló jẹ́ gold bars ní wọ́n bá ń bẹ̀. Gold bars wọ́n kàn intercepted, leading to the interceptions of the physical gold bars. Wọ́n intercepted. Okay. Following the arrest, a political associate of Senator Yari, Senator Yari, identified as a prominent member of the African Democratic Congress (ADC), reportedly contacted EFCC. Wọ́n tún lórí láyà. Wọ́n pe EFCC contacted EFCC officials seeking the release of the seized gold and as a senator. Yes, apá ìláṣẹ EFCC ẹ lọ fi briefcase yẹn sílẹ̀. Ẹ wá máa gbé sí táwọn EFCC fún. Wọ́n ní official seeking the release of the seized gold. The request was declined. Wọ́n yẹn ní kò jọ. The request was declined. The associate was also denied access to official of the Department of State Service (DSS). Ẹni yẹn fẹ́ bá àwọn ọ̀gá wọn sọ̀rọ̀, àwọn ọ̀gá DSS sọ̀rọ̀, wọn ò jẹ́ kó rí bá sọ̀rọ̀. The Nigeria Immigration Service, wọn ò jẹ́ kó rí Nigeria Immigration Service náà bá sọ̀rọ̀, and airport authorities, gbogbo wọn ni wọn jẹ́ kẹ́ni yẹn. Ẹgbẹ́ fóònù fún wọn try immigration kò wọn gbé kọ́ọ̀lù, wọn try gbogbo wọn gbé kọ́. He was advised to inform, wọ́n wá sọ fún pé to inform Senator Yari to report to the EFCC for questioning after the detained suspect named the former governor as the alleged principal actor. Wọ́n wá sọ fẹ́ni tó pè yẹn pé sọ́rí gbogbo òpè tó gbogbo kan waste time ààrẹ ni. Sọ fún Senator Yari kó wá aníbèrè tá fẹ́ bi léèrè. Ẹ wá máa gbọ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. In a related development, a serving member of the House of Representatives, described as a known confidant of Senator Yari, in a related development, described as known confidant of Senator Yari, was cited at the FCC Kano zonal office in company of 2 other individuals. Ẹsẹ̀ lílò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó wá gbá wọn kan dìde, àwọn confidant ẹ̀ tí yẹn wà ní House of Reps. In related development, a serving member of House of Representatives, described as a known confidant of Senator Yari, was cited at the EFCC Kano zonal office in company of 2 other individuals.
wọ́n lọ sí EFCC Kano wọ́n fẹ́ lọ lágbára ni wọ́n máa gbà jáde lẹ́rí yẹn ẹ wá máa gbọ́ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Senator Yari has previously faced allegations of involvement in illegal mining and the diversion of stamp duty revenues, which claims that proceeds were channeled into funding the ADC. He has not been charged in connection with those allegations. Ntojọmọ party mi fẹ́ sọ̀rọ̀ ẹ̀ rárá ṣùgbọ́n ṣe gbọ́n tán sọ yẹn mi ní interpret bẹ́ẹ̀. Previous allegations irú ẹ̀ náà ti fi kàn tẹ́lẹ̀. So definitely àwọn agbófinró mọ̀ dáadáa kó ń ṣe bẹ́ẹ̀. As of press time, Senator Yari had not responded to multiple phone calls and 21 text messages seeking his comments on the current allegations. The EFCC confirmed that the seized gold remains in its custody and that investigations are ongoing. Ṣé Yari ní gold mine company ni? Senator Yari ṣó ní gold mine company? Níbo ló ti rí gold tó export jáde kó Nàìjíríà? Ibo ni mo ti wá gbọ́ wípé wọ́n seize irú ẹ̀ náà láìpẹ́ ní Ghana. Mo rí ní inú àwọn kọ́mẹ̀ntì yìí ni o wípé kékeré leléyìí wọ́n ṣẹ̀ṣẹ̀ seize irú ẹ̀ ní Ghana tí n bá rí tí n bá ti rí. So màá ní kàn paste picture, màá ní kàn paste message yẹn inú comment, màá ní kàn post ẹ máa wo comment yẹn lẹ̀ ń wò yẹn, comment tó sọ pé Senator Yari òun náà kì í ṣàkọ́kọ́ ẹ̀ rí wọ́n ti sísì kan rí lọ́wọ́ ẹ̀ ní Ghana. Message comment yẹn lẹ̀ ń wò yẹn. So definitely tó bá jẹ́ pé n ta kàyí tó bá jó òótọ́ ni Senator Yari ó wà nínú àwọn tó ń ṣe illegal mining. Náà ẹ wá jẹ́ kí n sọ fún wa kì í ṣe gold nìkan o, wọ́n pe kinní kan ní lithium tó fi ṣe battery. Ẹ máa gbọ́ lithium battery inverter tá à ń lò lé wọ́n fi ń ṣe lithium náà pé battery tó ń fi sínú tọ́ọ̀ṣì kankan anything battery lithium battery ni the best. Ṣé wá rí lithium yẹn ó wà Nàìjíríà, ó wà ní Nàìjíríà, ó wà north. Ara àwọn tí wọ́n extract ẹ̀ náà tó ń mine ẹ̀ Boko Haram ṣọ́ wọn bẹ̀ náà. Ló fi jẹ́ pé mo sọ fún wa lánàá pé gbogbo nǹkan tó ń jẹ́ insurgents tó jẹ́ Fúlàní èmi ni Lakurawas èmi ni ICC àbí ICC àbí ICS ló ń pera wọn Islamic State àti Boko Haram àti Fúlàní herdsmen gbogbo ẹ̀ kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ ju corruption lọ. Ṣé wàá rí ti Fúlàní herdsmen àwọn olóṣèlú ló ń lo àwọn yẹn pure, àwọn olóṣèlú ló ń lo àwọn yẹn. Àwọn olóṣèlú àwọn ibi tó olóṣèlú bá fẹ́ kán gbà náà máa gbà. Lọ́wọ́lọ́wọ́ ń sìn wọ́n lò wọ́n láti ṣe propaganda. These are the roots of insecurity in this country. Tẹ́ bá ń gbọ́ Fúlàní herdsmen Boko Haram kìíní kan kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Àwọn olóṣèlú àwọn olè nínú àwọn alágbára Nàìjíríà wàláhì tí wọ́n bá kó wọn lénìí, tí wọ́n bá kó gba alágbára ẹ̀ lénìí, ẹ rí pé gbogbo tó jẹ́ èmi Boko Haram kò máa stop. But you know my problem. Case ta kà fún wa yìí tó bá jẹ́ òótọ́ ni tí kìí ṣe rọ́, tí kìí ṣe pé ìbanilórúkọ jẹ́ lẹ́ni tó kọ́ fẹ́ fi ṣe, tó bá jẹ́ pé confam ni ọdún méjì lénìí ẹ bèrè pé mo kéèsì yẹn máa lọ, ó máa die down. Ẹ ní gbọmọ ọwọ́ akànwọ́ ẹsẹ̀ akẹsẹ̀.
and that is where our problem lies gangan. We are not yet ready to take the bull by the horn. Àìtí ṣetán láti ṣe tó tọ́. Kò sí iye tí Nigeria government lè ná tí wọn bá ti fish out àwọn apanirun ìjáde, tí wọn ti arrest gbogbo wọn, tí wọn ti ṣe the needful, a fi ẹ̀tẹ̀lẹ̀ à ń palàpalàpà ni. Wà láwọn máa pọ̀ bẹ́ẹ̀ ṣe pa wọn náà ṣe máa pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe because àwọn tó ń lò wọ́n inú kí wọ́n wá yẹn làwọn rí gain. Àwọn kan ṣe kíní yẹn nítorí pé government a máa budget owó ńlá sí security tó dẹ̀ dé sápò àwọn kan benefit direct bẹ́ẹ̀. Kíní yẹn pé cartel ni, ó pín sórí oríṣiríṣi ọ̀nà ni. Àwọn kan benefit lára kẹ́ máa pariwo wọ́n ti gbé wọn o, wọ́n ti jí wọn gbé o. Àwọn kan benefit lórí ẹ̀. Tó wọ́n ṣe pariwo tó ni allocation ṣe máa jáde tó. Àwọn kan nìyẹn. Àwọn kan wà wọ́n fi wọ́n barricade ibi táwọn ti ń ja Nàìjíríà lólè. Àwọn yẹn ni illegal miners. Àwọn kan wà bẹ́ẹ̀. Àwọn kan dẹ̀ wà wọ́n fi wọ́n ṣòṣèlú ni. Bẹ́ẹ̀ wọ́n bá ṣe jíyàn gbé tó ní pátì tí wọ́n ṣe máa súnmọ́ làwọn èèyàn máa nífẹ̀ẹ́ àwọn tó ló máa kórìíra àwọn tó wà bẹ́ẹ̀ tó làwọn èèyàn máa fojú wò àwọn pé bàbá àràdàn ẹjẹ́ àfòbẹ̀ṣẹ̀ bọ́ wọ́n ṣe ń lò bẹ́ẹ̀. Ìyẹn àwọn olóṣèlú ló kó wọn wọlé, àwọn là ń pè ní Fúlàní ẹ̀sìn. Olóṣèlú pure ló kó wọn wọlé torí òṣèlú dẹ̀ náà ṣe kó wọn wọlé. Àwọn bá sọ di mọ́gán náà, wọ́n sọ di kán máa jíyàn bí kán máa gbowó. Gbogbo billions náà wá ń gbà yẹn olóṣèlú náà kó fún. A máa yà wá lẹ́nu pé ibo náà ti rí sophisticated weapons wà lẹ́ olóṣèlú ló import ẹ̀ wọlé fún wọn. Proceed gbogbo owó tó ń gbà yẹn ọ̀nà méjì tó ń pín sí wá fún àwọn tó wà ní field, àwọn ajínigbé yẹn wá fún wọn náà, wọ́n á ra ìbọn náà, wọ́n á dẹ̀ kó tó kù sàpò. Lóye jẹ́ pé kí Nàìjíríà continue láti máa bá wọn negotiate ó dangerous. Nígbà tí owó bá wọlé mọ́, that thing will stop. Wọ́n jọ mọ youth corps member kan gbé. Wọ́n ti bọ́ ọmọ yẹn sùn, wọ́n ti fipá bá sùn gbogbo, kódà wọ́n ti bá yé ọmọ yẹn jẹ́ gan. Owó tó wá ní kí bàbá ẹ̀ raise, bàbá ẹ̀ rí raise. Bàbá yẹn wá ní kóhun tó gbówó yẹn wá. Ẹ jẹ́ kóhun gbó wọn ọmọ òun. Nígbà tó ọmọ yẹn pé bàbá ẹ̀. Ó ní bàbá mi ẹ ti raise owó yẹn àbí? Bàbá ẹ̀ ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ lọ fowó yẹn tọ́jú àwọn àbúrò mi. Ṣé eré mi? Ẹ fi mí lẹ̀ kí n kú síbi. Torí pé tó bá release mi máa para mi. Torí pé wọ́n ti fipá bá mi sùn, wọ́n ti báyé mi jẹ́ síbi. Tí n bá ní kẹ́ release mi pẹ́ mo fọlọ́ búra, tí n bá jáde máa para mi ní o. Ẹ fi mí lẹ̀ jẹ́jẹ́ pẹ̀lú wọn. Ibẹ̀ ni wọ́n yìn bọ̀ pa sí. Àwọn Fúlàní yẹn yìn bọ̀ pa ni. Torí pé owó yẹn ò wọlé. Tí Nàìjíríà bá kọ̀ láti máa bá wọn negotiate, and tẹ́ bá wò dáadáa, ẹni pé táwọn gọ́fúnà tó lówó yẹn tó bá ti wọ́n máa ń pè wọ́n wọlé, wọ́n á ní kó wá, àwọn fẹ́ bá wọn dialogue kan fún wọn lówó ni. Àwọn náà dẹ̀ jáde láti inú igbó pẹ̀lú ìbọn lára, pẹ̀lú military camouflage lára, wọ́n á dẹ̀ wá jókòó, wọ́n bá wọn ṣe meeting, wọ́n á dẹ̀ tún máa lọ. Torí báwọn gan náà lò àwọn náà set wọn. A rí fídíò kan tó fi convoy tẹ̀lé wọn, tó fi guide wọn wọnú igbó padà. Ẹni bá tanra wá lù yìí. Àfi while there is will, there will be solution. Àfi tíjọba bá ṣetán, enough is enough. Gbogbo list tó jáde yẹn kíjọba kà, ìjọba ní lọ́wọ́, EFCC ní lọ́wọ́. They should bring out all those lists and arrest every one of them. Ẹ má wojú ṣe ipò tó bá nǹkan wà Nàìjíríà. Mo sọ lánàá pé kódà kó ṣe ipò vice president náà wà, they should be arrested. Ìgbà ẹ lè mọ̀ pé Nàìjíríà serious fún insurgents kó stop. Tí ó bá ti rí bẹ́ẹ̀ lọ́la ń pa. The root cause of all this wahala are these gullible politicians. Tó wà nípò káàkiri, the funniest part ni pé wọ́n lówó láti dupò kí àwọn ti wọlé, kí àwọn ti win.
wọ́n fi yẹn secure ara wọn ni wọ́n di governor di senator wọ́n wá sponsor òṣèlú débi pé tó bá ti win wọ́n fún wọn senator wọ́n fún wọn ní ministerial post wọ́n wá máa lo veto power yẹn wọ́n máa fi sponsor àwọn illegal miners. ẹ jẹ́ tó dá wa sí kan ṣé lóòótọ́ ni illegal miners wà ṣé lóòótọ́ làwọn western countries mọ̀ ń pa ẹ̀ àti máa ń rí tẹlikópítà máa bọ́lẹ̀ tó máa jóúnjẹ fún wọn bọ́ mo confam eléyìí tí mo fẹ́ sọ fún wa ẹ̀ ṣé gbogbo àwọn tí yárì náà ṣe wà lá àwọn òyìnbó ló bá àwọn extract àwọn òyìnbó ní wọ́n wà ń díẹ̀ o wọ́n máa gba àwọn òyìnbó yẹn wọlé àwọn òyìnbó yẹn náà dẹ̀ ní company àwọn náà ní illegal mining company tí Nàìjíríà ò register tó ready láti fún Nàìjíríà $1 tí Nàìjíríà ò fún wọn láṣẹ kan lọ mine táwọn náà sponsor àwọn Boko Haram yìí helicopter náà máa fi já oúnjẹ fún wọn náà máa fi já weapons fún wọn náà máa fi fún wọn ní náà máa fi kits wọn. Fídíò tẹ́ fẹ́ wò yìí máa fẹ́ kẹ́ ẹ wo bàtà àwọn tó fẹ́ wo helicopter máa fẹ́ kẹ́ ẹ wo bàtà wọn ẹ rí i pé bàtà miner gangan ló wà lẹ́sẹ̀ wọn táwọn à ń pè ní bàtà òjò bàtà tó fi ń wọnú omi ni inú omi dẹ̀ náà tí extract gold inú lẹ́lẹ̀ yẹn máa ṣomi ẹ rí i pé lóòótọ́ bàtà lebra ló wà lẹ́sẹ̀ àwọn ọ̀gbẹ́ni yẹn nínú igbó wọ́n ti wá bí òkè báyìí ní gold yẹn wọ́n ti sọ àwọn kan di pẹ̀tẹ́lẹ̀ nú ẹ máa rí omi tó ń ṣàn pé omi yìí omi gold ni láàrin inú igbó wọ́n ti kọ́lé síbẹ̀ fún wọn wọ́n fẹ́ helicopter gbé wọn lọ wọ́n tó bá wọn míì wá ẹ jẹ́ á jọ wo fídíò yẹn. Quando mago se posturo na vidire. Aru. Apa karu hai? Lihat tu kira मैं विचार के मायर
kí làmọ̀ tán jálẹ̀ yẹn ṣe ìbọn la lè pè ní àbóúnjẹ tó bá dé oúnjẹ ṣé oúnjẹ ló máa tó yẹn kí ló wà ní àpò yẹn tí kì bá ṣọta àbọ̀ oúnjẹ náà lè wà ń bẹ̀ omi lè sọ ọ́ kí làmọ̀ tán jálẹ̀ then white kì í ṣojú ọ̀nà tójú ọ̀nà ò sí ń bẹ̀ kí ló dé tó jẹ́ pé helicopter lọ fi gbé wọn lọ gbé wọn bọ̀ wọ́n wá ṣe láàrin inú igbó ẹ̀rọ omi tó ń ṣàn yẹn omi gold ni omi wípé gold wà ní omi yẹn omi ibi tán ti ń wa gold ló di omi yẹn àwọn tó ń gáìdì nìyẹn gbogbo àwọn gbó tẹ́rí tó wà yẹn àlùmọ́nì wà bẹ́ẹ̀ ni ó ní àwọn tó ń máìlì lọ rẹpẹ bí tẹ́yìn ti ń pariwo ẹ̀ẹ́dọ́ ní gbàgbé ẹ̀ẹ́dẹ́ àwọn kan wà nínú gbó tí wọ́n ń ṣiṣẹ́ lọ tó ń pa owó gidi fún wọn tí ọ̀rọ̀ Yari ìbájọ́ òótọ́ kò tó sọ tó bá jẹ́ òótọ́ kí federal government má fojú wò lásán kò tó bá jẹ́ rọ́ kò tó bá jẹ́ òótọ́ a lot of them like that former governors serving governors former senators serving senators former ministers serving ministers a lot most especially the Fulanis most especially the Northerners they are like that. Ọ̀dọ̀ wọn náà ló ti bẹ̀rẹ̀ àwọn ọmọ wọn náà ni wọ́n lò àwọn fámìlì wọn náà kó wọlé kan tó máa spread disorder ethnic groups tó wà Nàìjíríà kò sí láwọn zones míì tẹ́lẹ̀ àgbọ́ nǹkan tó ń dé àfetígbọ́ Boko Haram ni adẹ̀rí wọn pọ́n kóra wọn ní north all of a sudden they spread down to south torí pé kékeré la ti ń pẹ̀ka àrókò tó bá dàgbà tán àgbẹ̀bọ nígbà táwọn tó wà níjọba ò ní interest nígbà yẹn láti tètè kọ́ọ̀bù wọn ayé Ọbásanjọ́ kọ́ ló kú náà bẹ̀rẹ̀ ni ẹ̀ṣẹ̀ ayé ẹ̀ ní Boko Haram ti bẹ̀rẹ̀ nígbà náà ó dáyé Yar'Adua gbogbo àwọn yẹn they are Fulanis Yar'Adua Fulani kò ní interest
good luck àwọn náà sọ di president wọ́n halẹ̀ mọ́ ò lọ́rọ̀ ò lẹ́nu ọ̀rọ̀ wọ́n pẹ́ lóòótọ́ ni Tinubu ready láti take the bull by the horn, let him face all these people. Gbogbo àwọn tó ń rí àwọn list yẹn kó padà lọ pé kó padà pé list yẹn padà ó pa lọ́wọ́ DSS kọ́ mú jáde. At worst kí wọ́n gbófin kan lé wọn lórí Nàìjíríà tó ń fi gbọ́dọ̀ dùn pẹ́m kọ́ frozen gbogbo àkáǹtì wọn káàtì ẹ̀ náà lè pa wọn kọ́ frozen àkáǹtì wọn kọ́ dẹ̀ decapitate wọn gbogbo agbára kan bá ní kan gbà lọ́wọ́ wọn. Ariwo àpọ̀ o kódà Tinubu náà fẹ́ bá lọ o torí pé cabals ni wọ́n dé cabals untouchable president tó bá dé tí ó bá fi tí wọ́n ṣe kò lè lọ́dún kan torí wọ́n fi ìlú ní pàtàkì bá ní gbogbo aráàlú lára fúnra la máa gbé placard pé ẹgbọ́ torí àwọn náà ní Nàìjíríà wọ́n ti mú júgúlà Nàìjíríà dání bá gògóńgò Nàìjíríà wà lọ́wọ́ wọn báyìí àwọn tàn sọ tágbára Tinubu bá ká kó pa àwọn countries tó mọ̀ pé wọ́n sincere gbọ́n àwọn countries tá ṣe rí yẹn ìrọ́nà pa gbọ́n tẹ́ ń pọ́nlé yẹn 90% wọ́n ní shares ń bẹ na true I dey tell you quote me anywhere lóríṣiríṣiríṣi náà àìmọye videos táwọn èèyàn ti send táwọn náà sọ pé they must make Africa dry. Ó di mélòó? Ó di méjì. Finally ti lithium yẹn mo tún fẹ́ ká wò yẹn náà kẹ́ lè mọ̀ pé tí mò ń sọ látànà ohun tí mo rí ni mò ń sọ wàlẹ́ ẹnìkan péré la sì gbọ́ yìí tọ́ba tó dárúkọ ẹlòmí àtúnyà ìlẹ́nu pé lágbájá náà ráwọn tí Saudi kọ ni ráwọn tí Dubai kọ jáde ni wọ́n máa ilé ìtẹ́ rí yo they are the sponsor of Boko Haram. Kí ni gọ́fìmẹ̀ntì kankan ṣe sí látàyè Buhari kọ́ ni náà ti kọ lẹ́tà yẹn ránṣẹ́ kí náà ṣe sí Buhari yóò jù sí tọ́ílẹ̀tì ni pé yes tó ráwọn ọmọ yẹ́ ni tí Tinubu náà ṣe dé yìí tó wáyé pé lóòótọ́ Tinubu ready he should take the bull by the horn. Ṣé rí ara ìṣọ́ ara ìbọn ara kìíní kan àfi ń pa military àfi ń pa Boko Haram àfi ń pa ń fẹ́ tẹ́lẹ̀ pàlàpàlà ni root gangan you still left them bẹ́ẹ̀ bá ṣe ń pa àwọn abíyẹn sí náà ṣe máa pọ̀ sí torí àwọn tó ń benefit direct sì wà láyé wọ́n sì wà nípò tí ìgbàgbára lọ́wọ́ wọn tí attack wọn tó yẹ pé lóòótọ́ Nàìjíríà ready láti fight insurgency let him arrest every one of them kọ́ bá lẹ́nu mọ́ Nàìjíríà rí láàrin oṣù kan ẹ máa rí tó ṣẹlẹ̀ kò tí ẹ ní okay ṣé ká ṣò tí lithium yẹn bá mi ṣe. Mind. Now what they did was that they recruited mining marshals, number one. Illegal miners were now brought mainstream, formalizing mining. Now they've created about 250 cooperatives. What that means is that you're taking away money that has been outside of the system, you are bringing to the system. So some people are losing. Last year, a factory was opened in Nasarawa, $600 million lithium factory that will be producing 5,000 to 6,000 tons per day. That was the third factory. One was opened before then that was producing 2,000. Another was opened before that was producing 1,000. So in other words, 3 factories have been set up within 3 years, producing 10,000 tons of lithium per day. Uncle Yori, do you know how much a ton is in the market? How much? $20,000, 1 ton of lithium in global market. On the global market? On the global market. Who sets the price? 20,000, the commodity exchange, whatever in London. Okay. $20,000. Lithium. This is the main material in the new generation batteries. Batteries, correct. Thank you. Whether in a car, your phone, computer. Yeah, correct. Yeah. Now, the question we should now ask is, if in 2-3 years there's a company that has been set up that is processing almost 10,000 tons per day, and a ton is $20,000. Now you're talking about $200 million per day.
that has now come mainstream, that is taxable. Royalties are now being paid. The question is, who has been making that money illegally for the past 20, 30 years? That indeed becomes the question. Who are the people that have been earning $200 million and much more per day for the past 20, 30 years? Those are the people sponsoring banditry in Northwest. Those are the people making sure that this crisis escalates. Because why? Government has taken away their source of illegal income. Now, is this, I hear you, Obafemi, I hear you. Mine lithium to 90% of our problems constituted by illegal mining. Of insecurity, most all constituted by illegal mining. And ọmọ Nigeria ló wà díẹ̀ tí àwọn òyìnbó yẹn lò wọ́n. Àníṣe tó bá jó òótọ́ ni ọ̀rọ̀ yarí yìí o. Bí federal government bá da ọ̀rọ̀ ìbolẹ̀ tán bá fi ọwọ́ bò á jẹ́ pà ń tanra wá Nigeria ni. We must make sure we follow it to a logical conclusion. Tó bá pé òótọ́ la wá ready láti stop insurgency finally. Àwọn kọ́kọ́ solution kan wọ́n kọ jáde. Mo dẹ̀ ka gbogbo solution yẹn mo pé confirm. Tí Nigeria government bá lè tẹ̀lé solution yìí, Ọlọ́run bá mọ̀ àṣẹ́gun. Anyhow, Nigeria can end insecurity in 24 hours without bloodshed. The hard truth politicians won't tell you by concerned citizens of the Federal Republic of Nigeria, May 22nd, 2026. Yes, you read the right 24 hours. Yes, you read that right. 24 hours. No bullets, no mass arrest, no state of emergency. Before you call it impossible, answer this. How long did it take Nigeria to shut down during COVID-19? 24 hours. How long did it take banks to freeze NSAS accounts? 24 hours. How long does it take politicians to pass budgets that benefit them overnight? Insecurity in Nigeria is not a capacity problem. It is willpower problem. Nigeria is not insecure because we lack soldiers. We are insecure because we lack sincerity. 90% of our insecurity is man-made, funded and protected by the same system that claims to fight it. You cannot defeat what you are feeding. So, here is how to end it in 24 hours without shedding blood. Hour 1 hour, the first 1 hour. 1 to 6 hours, within 6 hours. 1 to 6 hours, turn off the tap. That is 1. Publish the names of all terror financiers and their bank account. Kini mo sọ lẹ́ẹ̀kan. Their names and their bank accounts are already, the DSS already have it. They have it. Anyone sọ pé publish all their names and their bank accounts. Ẹ jẹ́ kí gbogbo ayé rí. Wọ́n ti kọ síta ó wà nílẹ̀. The National Security Advisor, DSS, NFIU, and CBN already have the list. They all have it. Every bandit kingpin, every kidnap sponsor, every oil theft has a Nigeria bank account. Freeze them all at 8 a.m. Name and shame by 9 a.m. When the money stops, the guns go silent. That's not a rumor. Second, suspend all illegal mining licenses in Zamfara State, in Niger and Katsina State. Banditry is a business. Illegal gold and lithium are the payroll. Shut down the site. Arrest the foreign collaborators. And you have cut off 60% of Northwest funding before launch by 8 a.m.
kí gọ́fìmẹ̀ntì ṣe bẹ́ẹ̀ ẹ close gbogbo illegal mining ẹ sísì gbogbo certificate rọ tí Sàfàrà mú jáde ẹ lọ sí Kano ẹ lọ Kaduna ẹ dẹ̀ lọ sí Niger State ẹ kó gbogbo àwọn illegal miners. Number 3, switched off network that covers in 12 known forest camps. All networks to cover gbogbo bẹ̀ ẹ switch it off. National NCC can do this in 10 minutes. No phone signals, no ransom negotiations, no coordinations. Criminal need networks more than they need bullets. 7, hour 7 to hour 12. Gbogbo n ta sọ láàrin 6 hours ní kí gọ́ọ̀mẹ̀ntì fi ṣe. Láàrin the 7th hour to 12th hours. Remove the umbrella. Báwo? Or withdraw police and military protections from all non-state actors. Even big man with 10 soldiers is a potential warlord. Recall all other oddlies from traditional rulers, politicians, and businessmen not entitled by law. Return those 40,000 men to street patrol insecurity drops 30% by noon. Return those 40,000 men. Àwọn tó bá kókó lẹ́yìn àwọn alágbára yẹn. Return them to the street patrol. Insecurity will drop by 30% by noon tó bá máa fi dọ̀sán. From hour 7 to hour 12. Now, number 5. Release the names of all repentant terrorists in government custody. Ọ̀rọ̀ repentant àti terrorists yẹn lọ́la lágbára Ọlọ́run. Another way tí government tún fira wọn tán tí ìfi ready láti tackle insurgent àsọlọ́la lórí ọ̀rọ̀ àwọn terrorists fúnra wọn. Ẹ mọ̀ pàwọn tó rán wọn láṣẹ ṣe yìí àti kí ló fà á. Lọ́la inshallah a sọ̀rọ̀ nípa kí ni government gan ṣe tó jẹ́ pé wọ́n ṣe ń pa bí wọ́n ṣe ń pa kìíní yẹn náà tún fertilize ẹ̀ pé kó wù sí. Government ò mọ̀ knowingly báwọn ṣe ń pa àfẹ́ pa oko yìí kókó o bẹ́ẹ̀ náà ni wọ́n tún fertilize ẹ̀ pé kó tó wù sí. Ọlọ́mọdé aṣáṣedànù. Now release the names of all repentant terrorists in government custody. Tọ́láwọn repentant tán ti wà government custody release the name wọn. The public deserve to know who were rehabilitating. Transparent ends conspiracy. Transparent ends conspiracy. When villagers know the killer of their chief is now a repentant contractor, they lose faith in government. End it. They lose faith in government. End it. Order every governor to relocate to the worst local government in their state for just 24 hours. Order all governors that they should go to Orire. Oyo State governor kó lọ sóríire kó lọ sùn kó lọ lo di 24 hours ńbẹ̀. Kẹ́ sọ fún governor Dàpọ̀ local state lọ́wọ́lọ́wọ́ yìí Mẹ́kọ́ àti Jẹ̀bú ọ̀nà Jẹ̀bú Òde lọ sí Ìbàdàn ní sọ́jẹ́sì pọ̀ sí jù local state kó lọ sùn kan nu méjèèjì. Order every governor to relocate to the worst local government in their state for just 24 hours. Leadership is presence. When a governor sleeps in Kauda Namodia or Isi Uso, DPOs will work, CPs will not sleep. Insecurity survives because power is too far from pain. Ẹni yẹn sọ pé ẹ máa rí pé táwọn gọ́fúnà ṣe wá lọ bẹ̀ èèpà gbogbo DPO ẹsẹ̀ wọn wà lókè pé gọ́fúnà máa ní bẹ́ẹ̀ náà ni commissioner of police. Ẹni pé security kíákíá náà máa beef ẹ̀ up. Ẹni yẹn wá sọ pé ìdí ni pé insecurity ní tó sì ṣe ń lágbára Nàìjíríà ojú pé agbára ìjà nǹkan ìjà yẹn ó jìnnà sí ibi tí wà láti wà. Hour 13 láti aago kan ọ̀sán ní ìsìn. Hour 13 to 24 hours. Ṣé mọ̀ pé láti 1 to 12 látàgò kan òru
ọ̀ ẹ jẹ́ ká ní látago kan aago kan òru sọ aago kan ọ̀sán lélẹ̀ now láti aago méjì látago kan ọ̀sán sí 13 hours to 24 hours lọ dilẹ̀ mọ́. Give the people power. How? Active state and community policing by presidential proclamation within 24 hours. Kí government pronounce state police. We don't need a constitutional amendment to start. IGP can devolve operational control to states today under section 213/3, 215/3. Àmọ̀tẹ́kùn, Ebube Agu, civilian JTF, fund them, arm them, legalize them by dawn. Sílẹ̀ bá máa mọ́, ẹ wá owó gidi tó tówó fún àwọn àmọ̀tẹ́kùn. Àwọn Ebube Agu, mo rò pẹ́tọ́ àwọn Yíbò nìyẹn. Àwọn civilian JTF, ẹ fún wọn ní owó. Ẹ hàm wọn, ẹ jẹ́ kí wọ́n rí sophisticated weapon kó wà lọ́wọ́ wọn. And then kẹ́ fún wọn ló kẹ́ jẹ́ kí òfin kó legalize wọn pé alẹ́ yóò jọba lọ́wọ́ sí wọn. Bákan náà ẹlẹ́ẹ̀kẹjọ, pay all security allowances owed from 2015 to date. Gbogbo àwọn tó jẹ́ṣẹ́ uniform pátá gbogbo allowances tẹ́ bá jẹ wọ́n ẹ̀yin ẹ san láti 2015 títí di èní owó tí wọ́n jẹ wọ́n ẹ san gbogbo ẹ̀ kẹ́ wá ríran wò. A hungry policeman is a dangerous policeman. A shoulder owed 8 months allowance will sell information. CBN can credit alert by 6 p.m. Wọ́n máa fi di 6 ìrọ̀lẹ́. Kó ní kálukú wọn pátá látọ̀dọ̀ CBN kí wọ́n rí gbogbo allowances tí gọ́ọ̀mẹ̀ntì jẹ wọ́n. Motivation beats motivation speeches. Motivation beats motivation speeches. Gbogbo ẹjọ́ tá à ń rò yìí. Tọ́ bá dídí motivate wọn lóòótọ́. Ẹjọ́ tá à ń rò yìí ò ní ìdìmọ̀. Á wúlò kíákíá. Presidential broadcast from midnight ní aago 12 òru. Any traditional ruler or local government chairperson in whose domain kidnapping occurs will be suspended. Wọ́n ní kí gọ́ọ̀mẹ̀ntì jáde kó sọ pé gbogbo ẹ̀yin ọba tàbí local government chairperson tí security bá tún ṣẹlẹ̀ nílùú ẹ̀ tí wọ́n bá jíyàn gbé lọ ní jurisdiction ẹ̀ o a máa suspend díẹ̀ ni. Kí federal government sọ bẹ́ẹ̀ ẹni ẹ wá sọ pé watch how fast community will police themselves. When responsibility has consequences, complicity dies. Wọ́n ní tíjọba bá announce bẹ́ẹ̀ pẹ̀rẹ́ ṣáàmà wo ló máa fẹ́ kán yọ òun ọba wo ló máa fẹ́ kán yọ òun lóyè. Wọ́n ní kó dàgbọ́n ọba ṣe fìjìláńtẹ́ nínú nǹkan àwà ẹ̀ tadétadé ní òfìṣọ́lù. When responsibility has consequence, complicity dies. The biggest enablers of insecurity are the local leaders who see, know and keep quiet. Wàhálà ẹni yóò parọ́ àìmọye ọba tó gbà kò dì. Àìmọye ọba tán fún lówó tó dẹ̀ gbà kan jáwé èèyàn ń gbé. Àìmọye local government chairperson tó gbà kan jáwé èèyàn ń gbé tó dẹ̀ gbowó. The bitter truth, we can end insecurity in 24 hours because insecurity is not a disease, it is the symptoms. The disease is elite conspiracy. Ẹni tí parí ọ̀rọ̀. The disease is elite conspiracy. Kí ni mo pariwo látànà? Institutional corruption and political profit from chaos. Kí mo sọ bẹ́ẹ̀? Ọ̀dọ̀ mẹ́ta tán ló wọ́n sí náà nìyẹn. Elite conspiracy àwọn elite wa tó jí àlùmọ́ọ́nì wa kó àtàwọn tó lò wọ́n fóṣèlú. Boko Haram did not swear in lawmakers bandits. Okay, Boko Haram did not swear in lawmakers. Bandits don't award oil blocks. Unknown government don't approve security votes. Nigerians do. So the real question is not can we end it in 24 hours? The real question is do we want to end it in 24 hours? Because the day Nigeria's ruling class decided that peace is more profitable than war, that security vote should secure lives, not pockets.
That one Nigerian life is worth more than one oil well. Insecurity will end before the next sunrise. No bullets, no blood, just bugs. Political will is the most powerful weapon Nigeria has never used. The clock is ticking now, Mr. President. Your 24 hours start now. Signed, concerned citizens of Nigeria, Federal Republic of Nigeria. The real time is now or never. Ẹni tí summarize gbogbo ẹjọ́ mi látàárọ̀. Gbogbo tí mo wí látàárọ̀ náà summarize inú bí. In 24 hours we can end it. Tí Nigerians bá tí Nigeria government bá ready. Bẹ̀tà àṣẹ o. Akọwọ́ bojú gan, akọwọ́ bọnú kódà. Abu náà ìfá àwọn èèyàn gan, àwọn elite yẹn wá against ẹ̀ pa bẹ̀t kò ní kí ẹ̀ tí ó bá ti wojú ṣe. Before you know it. The first one kàn tí ẹ kọ́kọ́ identify àwọn wo làwọn elite yẹn. Next thing kàn public tẹ́ bá fẹ́ gbé wọn direct ẹ jẹ́ publicize orúkọ wọn, ẹ publicize account number wọn, ẹ jẹ́ kí EFCC gbé jáde, ẹ jẹ́ kí DSS gbé jáde. Gbogbo àwọn tẹ́ rí yìí o, àwọn tó ń ba Nàìjíríà jẹ́ rè kíjọba kó wá látẹnu ìjọba. Ẹ̀yin ọmọ Nàìjíríà mo fà wọn lé yín lọ́wọ́ o. Ẹ wá gbé wẹ́ ṣẹlẹ̀. Ẹ gbé wẹ́ ṣẹlẹ̀ within 24 hours. Irú àwọn very dark man, irú wọn pọ̀ lù. Ìgbà ẹlẹ́ máa rí pé àwọn very light man gan wà lù tán ya wèrè gan. A very dark man lẹ́rí ẹ̀rí very black man, a very dark man, very light man náà sì. Oníkálùkù máa dìde. We march to their houses. Ìjọba ti pàṣẹ ẹ ti gbogbo airport. Anybody ò gbọdọ̀ jáde ẹ lọ mount gbogbo. Bàbá ìjọba wà announce kìíní ẹ̀ wọ́n kó wà nílé. Wọ́n kàn lọ ká wọn mọ́ ni. Orúkọ wọn rẹ ọmọ Nàìjíríà mo fà wọn lé yín lọ́wọ́ ẹ fún wa 24 hours. Wọ́n á wọ wọn jáde gbogbo wọn no matter how powerful they are. Kọ́ dẹ̀ withdraw ọlọ́pàá kò lẹ́yìn gbogbo wọn. Ọlọ́pàá má ṣọ́ wọn. Kí lé wọn wà lófo. Kíjọba wá announce bàbá 24 hours. Nigeria máa clean. Insurgent máa stop. Boko Haram máa sá lọ. Because àwọn sponsor wọn náà ti kó yìí. Ọlọ́run ayọ̀ ọdún sí wọn má jẹ́ pẹ́jù lórí ẹ̀. Ó ní ọṣọ ọlọ́kàṣe ọgbẹ́ tẹ́ bá wètò gbóyin ni mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Àkúkú ṣàṣeyọrí lágbára Ọlọ́run. Ẹ rí fídíò yìí. Bá a ṣe ń ṣe yẹ máa bá wa share ẹ̀. Tẹ́ bá ń bá wa share ẹ̀. Tàbí tẹ́ ń bá wa sọ fáwọn èèyàn. Gbogbo Nigerians ló yẹ kó gbọ́ wa. Àwọn tó ń gbọ́ wa ò pọ̀. Àwọn tó dẹ̀ jálágbára tẹ́rò tó gbọ́ wa bá pọ̀. Àwọn tó jálágbára gbọ́. Wọ́n á wò. Wọ́n á fi ṣe wà wò. Èmi ò mọ Tinubu. Ìmọ̀ bí mo ṣe lè ránṣẹ́ sí ìmọ̀ nọ́mbà ẹ̀. Gbogbo àwọn fídíò tí mo ṣe bá máa fi ránṣẹ́ sí mi straight. Àwọn mi mọ̀ kankan pa ẹ̀. Ẹ̀yin tẹ̀lé ń wò mí adérẹ́ni nínú yín tí ó mọ̀ ẹ máa share fún wọn. Láṣẹ gbọ́dọ̀ share fídíò yìí Ọlọ́run lè ṣe. Kẹ́ ẹ share dọ́dọ̀ ẹni tó máa mọ̀ wọn lọ́wọ́ pé solution rèé bàbá ẹgbẹ́ lè yẹ o. Ọlọ́run á ṣe lọ́rùn fún wa. Ó ní ọṣẹ ọlọ́kàṣe gbọ́ ẹ tẹ́ bá ògbó yín ládùúpẹ́ lọ́wọ́ ẹ máa bá wa subscribe to channel wa. YouTube lẹ ti ń wò mí ní Facebook ní àbí TikTok. Lágbára Ọlọ́run sọ pé tó sọ ní àárọ̀ ọ̀la ẹ máa rí wa wò live and direct lórí TikTok. Látọ̀la lọ. Ẹni bá fẹ́ join wa ẹ bá wa follow wa. Tẹ́ bá follow wa ẹ mọ time tá bá bẹ̀rẹ̀. Ẹ tẹ́ bá fẹ́ wò wá live, tẹ́ fẹ́ máa pè wọlé, tẹ́yin náà fẹ́ máa bá mi dá sí live lọ́la. Inshallah ní ọ̀la yìí ẹ máa wò wá live lórí TikTok. Ẹ ṣé o láyọ̀. Ẹnu ni wọ́n rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV. Láti gbóhùn sáfẹ́fẹ́, láti dábì ẹnu tá ń rọ̀ bí o, Gbàgede Ìmọ̀ TV. Gbàgede Ìmọ̀ TV.